Alléluia. Alléluia. Ami lorukọ Jesu. A ma ni sele yo we aye mo amọ ta lo fe suaju ati we aye yen mo emi o le suaju tori ko bere loju mi den o da bi awada sugbon ta ba fi se dada o to ro ni ta ba wo ibi ti sele de le ni o da pe ko ye ọpọlọpọ members alanse kore owo na kojo ọkan melo lati re si le olorun zero eje ka mo lati be boda eje ka si bayi Dari jimi olorun mi ma se fere ti mo ba sun elese ni mi ti mo ba ji mo to ndese lowuro asan atale elese ni mi o ko le paro mo ti re elese bi temi ninu kwaya awon kini kan to da mi loju ni wi pe ko si bi mo se ndese to olorun ko ese ko ko imi elese ori ofe olorun sa ni mo ni dari jimi o wa dari jimi olorun mi ma se fere e wo ma wo le jadi de ibi ta ba wa je ka toro da je ese tori ta ba ni ka ma sa mi ese ko se ni ti o duro amo mo mene kan to ma duro ninu choir box choir master ni o ko ko duro dami lẹni kejì tó máa dúró. Amen. Dayo lẹni kẹta tó máa dúró. Dari jí mi o, wà á dari jí mi ọlọ́run mi máa ṣe fẹ́rẹ̀. Ìrẹ́ni mo ní, Jésù. Olúwa, ó fẹ́ lómìíràn. Lẹ́yìn rẹ̀, àfiwọ́ nìkan títí wáyé. Aláyé agogo kó máa ro. Aláyé ó oníkun kékeré. Èmi aláyé ni ònìyàn, oníkun ọ̀rẹ́. Aláyé, ariwo ti gbogbo wa ipo ló bá wa dé. In fact, àwọn ọmọ lamẹ́ríkà ò ṣe é mọ. Nàìjíríà tàbí wá ò ṣe é lọ. Ìgbòho ló wá ṣe ní ilé ayé yìí. Àwọn ní France,
won para won ni Egypt, won para won ni Niger, awon la won Boko Haram, Iran, Boko Haram, be won tu la won ISIS. Emi ala ye ni o niyan o, oni buwa ese.
ta ni Jesu yi o o lo ba la lati temi mo ale wi lese alade ura ta ni Jesu yi ta ni Jesu yi o Ibusu ni wo ni la ati wo Olorun Ko so ba bi re Oluwa oya ta nda bi re agogo lori owo ye ta le bi re agogo lori owo ni o ba ba la ko ya ta nda bi re Oluwa ko so ba bi re O ma so ba bi re Inu ba ko ha ma la mo O so ba bi re O ma so ba o ha ma la bi re O ma so ba o ha ma la bi re O ma so ba o ha ma la bi re O so ba bi re Thank you.
Fire master, shall it be for the moon? Shall it be for the moon, church? Fire master, shall it be? Oh, fire master, as it happened, I love you, Lady. Oh, you shall be as it. I'm talking, you shall be that. I'm going to go to the hospital.